ewé táwọn olójú wọn mi ni ewé tán pèlè ewé ọ̀dùnkún wọ́n tún pè ní kúkúǹdùkú English name rẹ̀ ní potato sweet potato wọ́n wá funfun ẹ̀ pupa tọ́lé lọ́wọ́ mi nìkan lọ wá o bá mi gbìyànjú wá lọ wá ewé yìí tó bá já o àbọ̀ ogun papọ̀ wá gún dáadáa bó bá wù ọ́ kọ́ ewé lọ́tọ̀ọ̀tọ̀ bó wù ọ́ kọ́ sì gún papọ̀ báyìí gún kókún náà wá lọ wá èrí ògì funfun má lọ tọ́ka bàbá o èrí ògì funfun wá gún papọ̀ mọ́ra wọn wá gún lọ́tọ̀ọ̀tọ̀ wá pò mọ́ra wọn wá gún mọ́ ọṣẹ tó bá wù ọ́ ìjọṣe lọ́ọ̀tì ìjẹ́ ti dúdú ni o ìjẹ́ ti gún mọ́ṣẹ tó bá ti wù ọ́ wá kó sínú ike funfun ó ti di wíwẹ̀ ó ti di ṣé kíni ó ti di wíwẹ̀ àárọ̀ ni máa ń wọ iṣẹ́ àwúre ìtajà ọwá lọ gbọ́jà sílé kò tà ọwá níwọ̀n ìṣàánú rẹ àwúre máa ń wúre ni yóò wú ire tó ti gbógun tó ti wà nínú rẹ lẹ tó ti gbé pamọ́ fún wọn yóò wú nọ́mbà mi ò yí pẹ́ra o 080615035.